Mo kí gbogbo wa lọ́kùnrin lọ́bìnrin lọ́mọdé lágbà lónílé lálejò àdúrà wo gbà ọ́ a kú ìgbìyànjú ọ́ a ní ṣe lásán pẹ̀lú ògo náà gbogbo ìgbìyànjú ní kálukú pátá lọ́nà máa bá fàṣẹ sí o. Èyí tí mo mú wá fún wa yìí ni iṣẹ́ àṣírí bíbò àṣírí bíbò táṣìírí wa fi ń bò fún àwọn tí a fẹ́ sanwó sukúù ọmọ ni tàbí fún àwọn nǹkan míì. Iṣẹ́ yìí tí a bá ṣe àṣírí wa yóò máa bò. Kí ló dé bá mi wá oyin lásán dandan kọ́ ni kóyin yẹn pọ̀ ẹ jẹ́ ká wá oyin ká bò sínú ike kékeré kan oyin náà ni ẹ jẹ́ ká wá ìyèrè oṣù yẹn ni ẹ jẹ́ ká wá àgbọn àgbọn yìí omi ẹ̀ la need báwo la ṣe wá ṣe é. Ẹ jẹ́ ká bu ìyèrè oṣù yìí ẹ jẹ́ ká bò ó sínú oyin náà ẹ ti rí ìyèrè oṣù ohun tí wọ́n ń pè ní ìyèrè oṣù ni ẹ jẹ́ ká bu díẹ̀ sínú oyin náà ká ti bò ó si ká ti bò ó si tán ẹ jẹ́ ká fi ọwọ́ rò ó papọ̀ ká ti fọwọ́ rò ó papọ̀ dáadáa tán a ti ri ẹ má gbàgbé pé oyin la kọ́kọ́ bò sínú ike a wá bu ìyèrè oṣù kò rí jìnà gidi òhun la wá bù sí yìí ṣé ẹ ti ri oyin pẹ̀lú ìyèrè oṣù ni o. Kí ló wá kù ẹ jẹ́ ká wá sọ ọṣẹ ṣé ẹ ti rí ọṣẹ Ghana ẹ jẹ́ ká sọ sínú ẹ̀ èdè ọṣẹ tí a bá rí gbà lè lò tán ni o torí pé ọjọ́ méje péré la fẹ́ fi wẹ ọṣẹ yìí o ọṣẹ tó bá rí pé kò ní kọjá ọjọ́ méje òhun ni kó fi wẹ̀ ọ́ ẹ jẹ́ ká wá mú omi àgbọn yìí ẹ jẹ́ ká bu díẹ̀ si ṣé ẹ ti ri ẹ jẹ́ ká ti bomi àgbọn si lẹ́yìn yẹn ẹ jẹ́ ká tún wá fọwọ́ pò ó papọ̀ tí a bá ti wá fọwọ́ pò ó papọ̀ dáadáa ẹ jẹ́ ká máa wẹ̀ ẹ́ ọjọ́ méje péré la á fi wẹ ọṣẹ yìí o lẹ́yìn ọjọ́ méje tí a bá ń wẹ ọṣẹ yìí kó tó kọjá a gbọ́dọ̀ jẹ nǹkan ẹlẹ́jẹ̀ o ọjọ́ méje péré kò gbọ́dọ̀ ju ọjọ́ méje lọ o a ní jẹ bí ẹja ẹran ẹyin ṣé o ti yé kì í ṣe eléyìí ṣe kí ni o kó lè tètè jẹ fún wa dáadáa kò jù bẹ́ẹ̀ lọ tí ẹ bá jẹ ago kan òru lòún wẹ ọṣẹ yìí ago kan òru ló gbọ́dọ̀ wẹ̀ tí ó fi pé ẹni ago tó bá ti lè fi bẹ̀rẹ̀ òhun náà ni kó máa bẹ̀rẹ̀ tí yóò fi ṣe kí ni o tí yóò fi pé kò jù bẹ́ẹ̀ làdúrà wo gbà lọ ṣe ní kíákíá ọṣẹ àṣírí bíbò gidi táṣìírí wa fi ń bò ní kíákíá ni tọ́lọ́run fàṣẹ sí torí pé bómi ṣe ń wọnú àgbọn kò sẹ́dá tó ṣe kí ni o kò sẹ́dá tó yé bí ó ṣe máa rí jẹ táṣìírí ó ṣe máa bò kò ní yé wọ gan fún ara rẹ kò jù bẹ́ẹ̀ lọ ẹ subscribe sí YouTube channel wa ẹ tún lè máa wo ọ̀pọ̀lọpọ̀ fídíò míì tá a bá ń gbé bọ́ta fún yín a ní ṣàṣe tàdúrà wo gbà ọ́ gbogbo ibi tá a ti ń rí owó tá a fi ń subscribe fún wa pẹ̀lú ògo ọlọ́run ẹ ní owó tí ń bẹ̀ ọ́.